ọmọ pé ó ti wọ́n àwa ti gba kámú lápá àtọ̀dọ̀ tí wá ń bì èpo ẹ̀gẹ́ lókùn táwa ń lọ jẹ́ láti bí bóyá bí oṣù mẹ́fà lẹ́yìn ní ìsìn àwùlẹ̀ jẹ́ nǹkan mìíràn mọ́. bẹ́ẹ̀ dẹ́yìn bá sọ tiẹ̀ fún ni. a bá sì ti ọ̀rá já etí gbúre lẹ́gbẹ̀ẹ́ lé àwọ̀ ọ̀rá sí ń tíya à ń jẹun àwa sì ń yó ó rí i pé mò ń dán sọ ọ̀rá pa mi àwọn sọ rojú náà. tí mo pé mo fẹ́ sí Ìkírun mo sọ fún ọ pé ó bímọ ó bí bẹ́ta alákòóbá nínú irú wàhálà tí ń bẹ́lẹ̀ olùsí tún bí bẹ́ta mo ṣàgbà ká mú pé ká lọ ra èpo ẹ̀gẹ́ káwọ́ ó yí mọ́ èlùbọ́ mọ́ra wọn nǹkan nǹkan àṣé mo kọjá àyè ni. ẹ̀gbọ́n mo máa gbọ́ nǹkan ó dàbí pé bóyá kò yé mi dáadáa wọ́n mà lọ́nà yọ yín ní àná bẹ́ẹ̀ lọ́nà Ọ̀yọ́. ọ̀rọ̀ burúkú ọjọ́ burúkú èṣù gbomi mú lànà. ẹ̀jẹ̀ ìdúná sí òótọ́ ni tí wọ́n sọ. pé àwọn báńdíìtì. torí bá ṣe sọ wọ́n ní ó ṣe ìṣojú pé Ọlọ́run ti ẹ̀yọ yín torí kí ni ẹ wà lọ́nà ọbẹ̀ gan-an àti pé báwo ni ọ̀rọ̀ ti ṣẹlẹ̀. tó ṣẹlẹ̀ ni pé jẹ́jẹ́ mi ni mò ń lọ lánàá sọ ma pé mo sọ fún ọ náà pé ẹnìkan pè mí mo fẹ́ lọ rè epo ẹ̀gẹ́ so mọ̀ pé mo sọ fún epo ẹ̀gẹ́ tá a fẹ́ lọ tá a fẹ́ dọ́gbọ́n fi ṣènáwó tí mo lá fẹ́ ṣe nígbà mo ti pé kọ̀ṣàgbára àti rèlùbọ́ ọlá fún ọmọ pé ó ti wọ́n àwa ti gba kámú lápá àtọ̀dọ̀ tí wá ń bì èpo ẹ̀gẹ́ lókùn táwa ń lọ jẹ́ láti bí bóyá bí oṣù mẹ́fà lẹ́yìn ní ìsìn àwùlẹ̀ jẹ́ nǹkan mìíràn mọ́. bẹ́ẹ̀ dẹ́yìn bá sọ tiẹ̀ fún ni. a bá sì ti ọ̀rá já etí gbúre lẹ́gbẹ̀ẹ́ lé àwọ̀ ọ̀rá sí ń tíya à ń jẹun àwa sì ń yó ó rí i pé mò ń dán sọ ọ̀rá pa mi àwọn sọ rojú náà. so lílọ tí mo wà ń lọ lánàá pé kémi ọ sáré ra èpo ẹ̀gẹ́ torí ìnáwó ẹ mọ̀ sọ pé obìnrin tí mo pé mo fẹ́ sí Ìkírun mo sọ fún ọ pé ó bímọ ó bí bẹ́ta alákòóbá nínú irú wàhálà tí ń bẹ́lẹ̀ olùsí tún bí bẹ́ta mo ṣàgbà ká mú pé ká lọ ra. èpo ẹ̀gẹ́ káwọ́ ó yí mọ́ èlùbọ́ mọ́ra wọn nǹkan nǹkan àṣé mo kọjá àyè ni a ti ń lọ o abádébi igbó rìsáàfù tí ń bẹ ní ọ̀nà yọ ojú mi mọ̀ rí lánàá o kí mi kú oríire náà tún kí mi kú oríire orí mi báyìí bí ìgbà tó bọ́ọ̀lẹ̀ tí ò sí lọ́rùn mi mọ́ ni ńgbà mo gbọ́ tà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  ẹ gbọ́ kí ni ọkùnrin búkú yìí tí wọ́n ń pè ní Sunday Igboho oògùn pọ̀ lọ́wọ́ ẹ̀ wọ́n ròyìn rẹ̀ làwọn oògùn pọ̀ sórí ńgbọ̀ dá àyè kan ojú mi báyìí ló ṣe mo dúró báyìí ó sì ná ọwọ́ báyìí ọwọ́ tó nà báyìí ìbọn sì dọ̀wọ́ ẹ̀. láìsí inú fíìmù. ìbọn mẹ́rin ló dé ọwọ́ ẹ̀ bí ṣe ń fọ̀ tún ta báyìí ní ń fò síta ní ń fọ̀ tún ta ní ń fò síta ó yìnbọn dá àyè kan ọ̀tá tó wà ńlẹ̀ níwájú rẹ̀ ó sì ga jù lọ ìbọn ráyè lọ́mọ́ ìbọn tí ń yìn báyìí sì ń bọ́nú àwọn. ọ̀tá tó wà ńlẹ̀ níbi tí ó ọkùnrin olórí ogun ni o ngbọ̀ dáàyè kan gbogbo bí tí gbogbo wa náà tá a sá sí báyìí làwọn èèyàn yẹn ti ṣubú lọ lọ́tún báyìí wọ́n ti ṣubú lọ lọ́sì tó ráwọn báńdíìtì bí Sunday Igboho bá ti yin ẹyọ kan báyìí àwọn náà yin mẹ́jọ tí wọ́n bá yin ẹyọ kan báyìí àwọn náà yin mẹ́jọ. ní ọkùnrin náà àmọ́ nǹkan tí wọ́n ń yà mí lẹ́nu ni pé tí ìròyìn wá sọ fún àwọn wàá rí bí ẹ̀yin ṣe ń sọ. àpáta pààrà ni Sunday Igboho ìbọn tí ẹ̀yìn ń ṣe jù mí lánàá ká sọ pé wọ́n bá dà sínú tirẹ́là yóò kù. ìsàwádà ojú mi ló ṣe tí ó wá rí gbogbo tí wọ́n wà lápò ọ̀tún mi báyìí mo bá wọn ti ṣubú lulẹ̀ àwọn tí wọ́n wà lápò òsì báyìí gbogbo wọn ti ṣubú lulẹ̀ mo ní Ọlọ́run lọ́mọ ní káwa náà ká jẹun kánú sóòsì mọ̀ pé bàbá wa nísàlẹ̀ àbí ọmọ fún wa ní àwọn orí ọ̀rọ̀ ọmọ tí ń kéwù ọmọ gan gbúrò báńdíìtì ẹ̀rù bà kò sẹ́ni tí ọ̀bẹ̀ ẹ̀rù báńdíìtì ṣùgbọ́n Sunday Igboho ọ̀làyà ọkùnrin ńláyà mo fọ́ fún. ṣùgbọ́n tí ìròyìn tẹ̀ wá sọ ni pé wọ́n ní nígbà tí wọ́n kọjá lọ pé àwọn báńdíìtì wọn ti gọ pamọ́ pé ní à ń yìnbọn sí wọn láti inú igbó tó bá ìkan lára wọn. inú igbó náà wọ́n gọ sí
bí wọ́n ṣe jáde sí abáyé kò yá ní wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn pápápápápápá bó ṣe ṣẹlẹ̀ náà. bó ṣe ṣẹlẹ̀ náà. níbo lẹ́yìn wá lúgọ sí abẹ́rẹ́ ẹ̀yin náà darapọ̀ mọ́ wọn lẹ́jọ́ ń lọ. ká sọ pé ẹ bá rí fún mi tì tẹ́lẹ̀ mi náà darapọ̀ okun mọ̀ pé mi náà gúdúgúdú ni mí abẹ̀yìn jákànjákàn àìmọye ogun táwa náà ti jà tí ẹ bá ṣe pé àwọn sọ́jà gan-an wọn ò pè mí irú ìgbà tí ẹ ń jagun ní kí wọ́n pè mọ́nsá àbí kí ni ibi igbó tí wọ́n ní ẹ wà mọ́nsá sangisa o ṣeun ìgbà tí ẹ ń jàjàun ká ní ẹ bá pẹ̀rù wa yìí wọ́n ti gbàgbé tí ń jẹ́ Boko Haram bóòkó àràmù lóko bóòkó àràmù lóko bí ó bá dérú wájú ti wá yìí fìlà tí ń bá sí báyìí ìbọn ọmọ jáde ni ọ̀tá pàpàpà ó sì máa wọnú wọn tó bá sì pa ilé yóò lọ pa ilé bó bá pa ilé yóò lọ pa ilé kì í ṣe pé bóyá ayé là ọmọ oògùn wà látọ̀run ni ṣùgbọ́n wọn mọ̀ ìjọba yóò mọ̀ mí ṣùgbọ́n ọ̀dà bẹ́ẹ̀ mi náà ṣe ọ̀ra wa wàá dákẹ́ ni ó bá wù wọ́n wọ́n wà pè mí fúnra wọn wọ́n bá sì wà pè mí kò ní. ìdí ẹ̀ bá fi pamọ́ ní máa ń níyì. o ṣeun bó o wá ní kí ni ẹ ti fún ọ. fún mi kẹ ẹ ṣáàjì mi ò wà láyé. àmàlà tí mo sọ pé à ń fi epo ẹ̀gẹ́ rò ọ́ sẹ́kù ṣùgbọ́n máa rọ̀ díẹ̀ ọba ti tutù. àwọn ìgbín èsàn tá a sà ní ẹsẹ̀ títì náà ó ń bẹ tá a sì sí dáadáa. ibi ìnáwó la ti ń bọ̀. mo ti fẹ́ èyí díẹ̀ jàre. ọ̀dà. tí mo ti ẹ̀ gbọ́ ìgan tó lágbára nígbà èmi náà bá délé màá lọ fáwọn ará rí lábọ̀ pé ìròyìn ò tó àfojúbà. wo ẹja mọ kí Sunday Igboho ká mọ yìí ni ọkùnrin mẹ́ta lọkùnrin. ṣùgbọ́n láyé pé bẹ́ẹ̀ ṣe ròyìn ẹ̀ náà ni ọjọ́ pọ̀ lágbára pọ̀. ó wá jọ mí lójú àbúrò wa lọkùnrin tó ń wò wọn àbúrò wa ní ládùúgbò tẹ nígbò. àjẹ́ kó ti dáanu irú bẹ́yìn náà ṣe ní òkú bí àrọ̀ ni káwùlù wa bá ṣe ránṣẹ́ sí wọn pé ẹnìkan náà bẹ́ẹ̀ bí ẹ̀ pé tá a bá fi ọwọ́ sowọ́pọ̀ á tètè ṣẹ́gun àwọn ará bí. ta lẹ fẹ́ ránṣẹ́ sí. ẹ̀yin náà ni. ta lẹ fẹ́ ránṣẹ́ sí àwọn wo lẹ fẹ́ pè. á pe àwọn bàbá Sunday Igboho pé àti nẹ́nìkan náà bí o ẹ̀gbọ́n jẹ́ máa jọ ṣiṣẹ́ papọ̀. ní bò ó ẹ jọ ṣiṣẹ́ papọ̀. irọ́ amọ́ra ẹ má lẹ̀ ṣe ìyanu èmi ò lè bọ́n jagun ogun lè kéré. ẹ jọ jẹ ọkọ yẹn jù. irọ́ wa mọ̀ lọ o ti ń pẹ́ jù bí dìde mo ti ń pẹ́ jù lọ́dún ẹ̀ alákòóbá. No.